tó lọ o ẹ jẹ́ ká jọ sọ fúnra wa ẹ̀yin màmá àtẹ̀yin bàbá ọkọ àtìyàwó ẹ̀yin sísí ẹ̀yin bọ̀bọ̀ ẹ wá nǹkan fìdílé kájọ gbọ́rọ̀ tó lọ nínú ilé láàrin ìlú látẹnu lọ́dọ̀ télọ̀ Mr. Facecap agbáṣàlárúgẹ ọba Táíwò Ọlárẹ̀wájú ọmọ Jímọ̀ jẹ́ ká gbọ́rọ̀ tó lọ lágbègbè wa ọ̀rọ̀ tó lọ ọ̀rọ̀ tó lọ ọ̀rọ̀ tó lọ ẹ jẹ́ ká jọ sọ fúnra wa ọ̀rọ̀ tó lọ ọ̀rọ̀ tó lọ ọ̀rọ̀ tó lọ ẹ jẹ́ ká jọ sọ fúnra wa. ọ̀rọ̀ tó lọ ẹ jẹ́ ká jọ sọ fúnra wa. tó ẹ kúlé báyìí là ń kí gbogbo ẹ̀yin ará mi nílé ẹ kọ́nà báyìí là ń kí gbogbo ẹ̀yin èrò ọ̀nà èmi mọ̀ yín rèé ọba Táíwò Ọlárẹ̀wájú ọmọ Jímọ̀ yín rèé àwí kòkò lójú ọlọ́rọ̀ ǹjẹ́ bí ọ̀rọ̀ ìbá gbọ́ kí ni kò ṣe mo ní kó má ṣòǹkùn wọn àmọ́ bẹ́ẹ̀ tí kó ṣàtìbẹ́mi tún ibẹ̀ ṣe lónìí bẹ́ẹ̀ bá ń wọ owó òsì mi ní àyín ẹ ò máa rí ẹni bí ẹni ènìyàn bí ènìyàn wòlíì Ọlọ́run ọba wa èyí tí ó pè tó yàn tó sì ṣe ní ògo wọ́n bẹ ní ìkàlẹ̀ ní àyín pẹ̀lú mi ǹjẹ́ mọ̀ pé lónìí lálá yóò sọ o kùtùkù pàápàá yóò wù nítorí pé gidi àwa kìrìsìtẹ́nì a nílò àti bára wa sọ òótọ́ ọ̀rọ̀ àti wípé àwọn nǹkan àbí ìkejì èyí tá a kò mọ̀ nínú ọ̀rọ̀ kìrìsìtẹ́nì àbí káàkó sọ wípé nínú ọ̀rọ̀ àwọn wòlíì Ọlọ́run onírúurú ìbéèrè la ó máa béèrè lọ́wọ́ wòlíì Ọlọ́run báyìí àmọ́ káà tó tẹ̀síwájú ẹ jẹ́ kó dárúkọ ara wọn lẹ́kùnrẹ́rẹ́. ẹ ṣe olóòtú èmi ni wòlíì Ọlọ́run alààyè Olúwaṣeyì ọmọ Awóyẹmí ti ìjọ the Holy Ark of Covenant Children and Seraphim Society nílùú London àti gbogbo àgbáyé. tó inú mi dùn ọ̀rọ̀ lẹ́gbọ́n tó dá mọ́rán lẹ́nu wọn yìí o àmọ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ mí àwọn àkà ìmọye onírúurú ìbéèrè ń bẹ èyí táwọn máa bi wòlíì wa yìí léèrè lónìí ẹ bá wọn kan fìdílé tàbí ká ẹ fìdílé nǹkan káàjọ gbádùn ètò ti òwúrọ̀ yìí ẹ gbìyànjú ẹ pín fídíò yìí káàkiri àgbáláyé o ẹ pín fídíò yìí lọ́dọ̀ àwọn wòlíì ẹ pín fídíò yìí lọ́dọ̀ àwọn pàìtọ̀ wa àwọn nǹkan kan bẹ tẹ́ ò mọ̀ tẹ́mi ò mọ̀ àmọ́ tá ò jọmọ bára wa sọ lórí ètò lónìí ẹ jẹ́ ìsáyọ̀ díòkì lọ́hùn ẹ pín fídíò yìí o please share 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 bẹ́ẹ̀ ṣe ń wo àkọlé tá a kọ sí àyín a pè ní procrastination kí náà ń pè ní procrastination talento mọ̀ lédè Yorùbá gangan ìjìnlẹ̀ Yorùbá procrastination ẹ̀mí màá ṣe lónìí màá ṣe lọ́la màá ṣe lọ́tùnla ẹ̀mí kan ni ẹ̀mí kíni kí là ń pè ní procrastination mọ́ bọ̀ ní ti ìdè ó yá lókè lọ́nà. but procrastination is ohun tí a lè ṣe ní wákàtí ó yẹ kí dídí lọ wẹ̀ ń sìn yẹn sì mí díẹ̀ sí Bíbélì sọ fún mi pé ògbé díẹ̀ oorun díẹ̀ òṣì díẹ̀ ló fà. òṣì díẹ̀ ló ń fà. bẹ́ẹ̀ ni sà. òǹgbé díẹ̀ oorun díẹ̀ wọ́n ní òṣì díẹ̀ ló ń fà nígbésí ayé ọmọ ẹ̀dá ṣé mo sọ fún wọn wípé
àkàìmọ̀ ọ̀rọ̀ tá ò ní tá àti ìbápàdé rí a ó gbọ́ ní òwúrọ̀ yìí mọ́mọ́ sà. ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ ẹ jẹ́ kí n fi wé obìnrin tí ọkùnrin pàdé ó wá dẹnu kọ́pọ̀ òun fẹ́ fẹ́ arábìnrin sì fẹ́ràn arákùnrin àbọ̀rọ̀ mi yẹ yín sà ṣùgbọ́n ó wò pé tóun bá sọ pé bẹ́ẹ̀ ni òun ti gbọ́ kò yẹ yín sà kó má lọ rò bí abẹ́ lòun bọ̀pọ̀ tó òun ṣìpù tó kò yẹ yín sà abẹ́rẹ́ àyàkọ ẹ jẹ́ kí n sùn díẹ̀ sí ògbé díẹ̀ oorun díẹ̀ níbi tó ti ń sùn díẹ̀ tó ti ń tó ògbé díẹ̀ sà arákùnrin padà rí obìnrin mìíràn ó dẹnu kọ́ kò yẹ sà ṣé kò ló ṣe báyìí sà. tó ẹ̀yin ìyá wa lé ẹ̀yin obìnrin ní àwùjọ pàápàá jùlọ gbogbo ẹ̀yin obìnrin tó ń ṣe wà ọkọ ṣe ti rí pé ọ̀rọ̀ díẹ̀ tún jáde fún gbogbo wa ní òwúrọ̀ yìí ẹ máa ń dádì wa ẹ jà bẹ̀rẹ̀ báyìí nítorí pé wòlíì ọlọ́run ọba nìyí. bẹ́ẹ̀ni sà. bàbá kí là ń pè ní wòlíì gangan mo fẹ́ kí wàá mi yàn náà rẹ̀ dáadáa fún gbogbo àgbáláyé ká tó tẹ̀síwájú. mo ti bá ìbéèrè yìí pàdé ní àmọye ìgbà sà. níbi tí akọ́midé tí mo mọ̀ dé sà a máa ń bí wòlíì ọlọ́run ni. a máa ń bí ni. bẹ́ẹ̀ni sà bíbí àbí ìpè yìí lè farasin kò yẹ sà. ó ní ẹ má ti Mósè pè wá wọlé lákòókò yìí ẹ má ti pè wá wọlé. ó ní lọ gbé agbára wọ Joshua ọmọ Núnì ìpè nìyẹn sà ìpè. àti bí ṣùgbọ́n farasin because for every season and time there is only a prophet in Israel wòlíì kan ló máa wà ẹyọ kan ṣoṣo. àwọn ọmọ wòlíì wa lè wà o kò yẹ sà ẹ kà rántí pé Gẹ̀ásì ọmọ wòlíì òwò lè níjà lòun náà bẹ́ẹ̀ni. Elisha was not in the picture ṣùgbọ́n nítorí a pè àwọn èèyàn àwòṣelógo ni èṣù fi ṣe kí ni ló fi jogún ọkọ màmá mu yé wa wípé àwọn abàmì ènìyàn ni àwọn wòlíì Ọlọ́run àwọn àbàmì ẹ̀dá. bẹ́ẹ̀ ni a fún wọn ní ẹ̀bùn ni a bí wọn ní wòlíì ni kò yé sà ayédáyé ọ̀làjú sì lẹ́nu ayé àwọn ọjọ́ kan wá ní wọ́n ń tẹ̀lé àwọn wòlíì wọ́n ń kọ́ wọn lédè ẹ̀ ń kọ́ wọn ṣe ń fáyà baba it is not biblical yes tí ẹ̀bùn bá wà a lè enhance when you've highlighted and you've spotted the gift of God in a person pé lẹ́yìn ní ẹ̀bùn ìmísí àmì dẹ̀ máa jáde sà wípé wòlíì Ọlọ́run ọ̀gá ògo lélẹ̀ tí wòlíì bá sọ wípé báyìí lolúwa wí pé especially when he quotes date and time God will not leave his own people to shame yóò wá sí ìmúṣẹ àwọn àmì tá a fi ń mọ̀ nígbà tó wá gbé aláìsàn ní tó ní orúkọ Jésù Elijah Adamsa ó ní tèmi àgbà jẹ́ wòlíì Ọlọ́run kò ṣe ìgbéraga is the confidence of knowing the kind of power God has invested in him ohun tá a ti gbé wọ̀ kò dàbí àwọn tí sìn àwọn wòlíì àtàwọn pásítọ̀ kan tẹ́gbọ́lú gbohùn lọ gbójúlé àwọn oníṣẹ́ àgbọn àwọn oníṣẹ́ ẹyin kò yẹ yín sà so àwọn tá a bí ní a bí pẹ̀lú ìpè ẹ jẹ́ kí n ṣàkàwé kan sáfù a bí àwọn kan sí ilé mùsùlùmí ilé múmìnì. ilé múmìnì sà ṣùgbọ́n pẹ̀lú ayé bí wọ́n sí ilé múmìnì ó gbé ìpè wá láti ọ̀run. wọ́n ní àwọn ẹ̀dá kan bẹ tá a bí sí ilé mùsùlùmí òdodo àbújá pé wọ́n gbé ìpè yìí wá láti gbé wá láti irú wọn yẹn gbà tó bá darapọ̀ mọ́ bí àwọn pentikosta ní kérúbù àbí sẹ̀lẹ̀ ni kò yẹ ẹni tó ń gbénu wọn yẹn máa jẹ jáde àwọn iṣẹ́ àmì àti iṣẹ́ ìyá máa bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ olúwa wa kọ sí pé lágbájá ẹsẹ̀ ọwọ́ mi wúwo sí lára. ẹ kú àtúntò náà a ò ní ní jù bẹ́ẹ̀ lọ láàrin yẹn àmọ́ ìbéèrè mi wá rèé o dádì ǹjẹ́ a sì ní wòlíì ilé ayé yìí. ẹ ṣe olóòtú bẹ́ẹ̀ ni àìní àwọn wòlíì tí Ọlọ́run pèsè. tí Ọlọ́run pè. ẹ wọ́n sà ọ̀tọ̀ ni kí a pè ènìyàn kéèyàn ní ìpèsè ọ̀tọ̀ ni kí a yàn
ọ̀tọ̀ ni kí ọlọ́run kó wá ṣe lógo kó dé ní adé. bíbélì ní ẹni tí mo pè ní mo yàn, ẹni tí mo yàn ni mo ṣe lógo. ẹni tí ọlọ́run ṣe lógo ló dé adé àṣeyọrí. ó dà bá a bá sì ní wòlíì ní ayé yìí. bẹ́ẹ̀ni sà, ẹ yẹ kí n sọ ọ̀rọ̀ kan kí n yọ̀yọ̀ náà ọ̀rọ̀ kan fún yín sàkà tó tẹ̀síwájú. tábà wọnú òwe bíbélì lọ́mọ ìfẹ́ nítorí àsìkò kò yé sà. ó ní abí àwọn kan ní ìwẹ̀fà. ní ìwẹ̀fà. nítorí iṣẹ́ olúwa they are born and trusted with the work of God. kò yé sà. ayé sọ àwọn kan di ìwẹ̀fà. ẹ bẹ̀rẹ̀ pé báwo sà. ìdí ni wípé bóyá àkọ́kọ́ ṣẹlẹ̀ àwọn kan kúrò nínú ìjọ kan àbí nínú sẹ́ẹ̀tì kan àbí àwa nílẹ̀ àjèjì àwa kóra wa jọ pé ọmọ kìrìsìtẹ́nì ni wọ́n, ọmọ kìrìsìtẹ́nì lèmi, àwa jọ ń ṣe èsì àti wọn tó 6, 8, 10 ọ̀rọ̀ wa jáde wípé ká máa ṣe èsì lọ́jọ́ Sunday àbí ká ṣáà máa wà níwájú Olúwa àti wá wò pé ta ló ní ìmọ̀ jù láàrin wa àbí ta lọ́wọ́ Ọlọ́run wò jù láàrin wa kò yẹ sà. ok ẹ ká gbàdúrà sí alàgbà óyá ẹ̀yin lẹ mọ̀ jù láàrin abẹ́yìn lẹ dàgbà jù abẹ́yìn ní sínú àpọ́sù àárín wa tẹ lóye jù óyá ẹ máa darí wa lọ. ayé sọ àwọn kan di ìwẹ̀fà ní ẹ̀sà. àwọn kan sọ̀rọ̀ wọn di ìwẹ̀fà nítorí ohun tí wọ́n ó jẹ àti torí ìbàjẹ́ tí wọ́n fẹ́ ṣe. àgbọ́yé ọ̀rọ̀. kò yẹ sà. òun ló fi mú wípé nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ dáadáa ìpè tí ò kùnà sà kò sígbà tí ò ní lọ gba olúgbòhùn. wòlíì àgbà olúgbòhùn. alàgbà olóòtú àìmọye ohun tá a ti rí tàdé gbọ́ tá a ń kà ní pépà sà. wòlíì ọlọ́run ọba. bàbá ṣé wòlíì ọlọ́run ọba gangan ni ṣé ọlọ́run pè é àbó fi ìbínú kúrò ní ibì kan àbókò dìde from nowhere tí òsèǹ tó mọ̀. ikùn rẹ̀ ló pè é. ikùn rẹ̀ ló pè é sà stomach facilitation ni ìpè tó ní. ó dá wòlíì wa sá bá a bá jẹ́ pé tòótọ́ ni wòlíì sì ń bẹ láyé bá a ṣe wà ní tòótọ́. bẹ́ẹ̀ni sà. ẹ jẹ́ ń fi ohun kan tó ṣẹlẹ̀ ní àìpẹ́ ìṣe àpẹẹrẹ ìyẹn COVID-19 ni o. bẹ́ẹ̀ni sà. bàbá kí ló fà á tí wòlíì bá ṣe ń bẹ láyé tá à ti rí wòlíì kankan èyí tó jáde tó ṣe bí àfihàn àbí àsọtẹ́lẹ̀ ọ̀rọ̀ wípé COVID yìí ń bọ̀ o báyìí kásà báyìí káwòdì ni yóò ṣẹlẹ̀ ní ìgbà báyìí àti àkókò báyìí kí ni àwọn wòlíì ṣe ń gbà náà. ẹ ṣe olótù àdúrà gbogbo wa yóò sì gbà. àmì Ọlọ́run. kò ń ṣe wípé àsọtẹ́lẹ̀ yìí kò sí ṣùgbọ́n àwọn kan ti sọra wọn di big men of God. the big men of God. nígbà tí olùṣọ́ àgùntàn G.O. àbí wòlísà tó máa gbàdúrà ní church ó ní gbogbo ẹyẹ ọmọ ọjọ́ ẹgbẹ́ òróró yín sókè àti omi ọba gbé sókè sà ó bá ti Psalm 91 bẹ́ẹ̀ ni pé ẹ̀yin ẹni tó jókòó níbi kọ̀kọ̀ gá ògo tó ń gbé abẹ́ òjìji Olódùmarè ẹ̀yin tí ń fọlọ́ akóhùn àbà tó dín Ọlọ́run yín ẹ̀yin tẹ̀yìn gbẹ́kẹ̀lé nítòótọ́ nípò ẹ̀kọ́ àwọn pẹ́yẹ̀pẹ́yẹ kí ó súnmọ́ ọ̀dọ̀ yín ṣùgbọ́n nígbà tí G.O. máa kúrò ní church pilot 1 pilot 2 pẹ̀lú àwọn sójà àti army àti gbogbo ẹ̀dọ́ kó ìbọn dání àtọlọ́pàá. òun ni àbó tiẹ̀ o. òun ni àbó tiẹ̀ so òun òfin Ọlọ́run tó fi súlẹ̀ fáwọn ọmọ ọjọ́ kò fi ṣe ìgbẹ́kẹ̀lé sàn. bàbá lẹ́yìn pé Jésù lọ pẹ̀lú àwọn ọmọ yìí. ṣé ń gbọ́ gbẹ̀rẹ̀ lé Bíbélì sọ wípé ẹni tó fi ìkọ̀kọ̀ kíní kan ṣe ọ̀gá ògo. ẹ tí ó jókòó níbi kọ̀kọ̀ ọ̀gá ògo ni ó máa gbẹ́kẹ̀lé. àbẹ́ni ni ó dùn máa rè. àmọ́ pàìtọ́ pẹ̀lú ìbọn pẹ̀lú àmì àti àwọn ọlọ́pàá. bàbá nígbà tí pilot 1 pilot 2 lọ sà mọ́tò tó fẹ́ gùn yẹn gangan tápẹ́rù Lexus 570 kò yẹn sà méjì ẹ̀ ló máa wà nínú ẹ̀tọ́rẹ́jì ẹ̀ kó má bàa mọ èyí tó jókòó sí nínú rẹ̀ á tún wá ní pilot 3 àti pilot 4 lẹ́yìn sà. kábíyèsí Ọlọ́run. kò yẹn sà àwọn wòlíì sì ń bẹ síbẹ̀ àsọtẹ́lẹ̀ sì wà wípé ohun tó ń ṣẹlẹ̀ yóò ṣẹlẹ̀ bàbá nígbà tá ń dàgbà lọ́dọ̀ bàbá olóògbé Saint Catherine Abiodun Emmanuel ní gbogbo oṣù June a máa ń ṣe èsì kan ìsìn àjàkálẹ̀ àrùn. àjàkálẹ̀ àrùn. kò sí bí àjàkálẹ̀ àrùn ṣe lè jà ní gbogbo àgbáyé ìwé orin Kérúbù kan sọ ó ní àjàkálẹ̀ àrùn kò ní fọwọ́ kó ọmọ Orímọládé nípa ẹ̀wùsà ọṣẹ omi àti òróró ó ní búburú kan kí ó ṣubú lù wá
ó ní bẹ́ẹ̀ ni àrùn káàdùn ọkọ̀ súnmọ́ àgbà ó ló ti pàṣẹ fáwọn agbẹ́rẹ́ láti gbé wa sókè ní ọwọ́ kábà kó wa fẹ́ sọ ẹgbẹ́ òkúta àwọn kọjá lórí kìnìún àti paramọ́lẹ̀ ṣùgbọ́n ẹ̀wọ̀n sà ibi tó yẹ kí wọ́n ní ti jókòó gba àwẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ti ṣàníyàn ọ̀la kò yẹ yín sà ọlọ́run bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀ àti gbékalẹ̀ àti ṣe interpretation ẹ̀gbọ́n is a problem àbí kò yẹ yín sà. But if we go back to seek the face of God, ọwọ́ ọlọ́run kò kúrú láti gbani sà etí rẹ̀ kò sì di láti gbọ́. mo gbádùn àlàyé yín àmọ́ ẹ jẹ́ n sọ lójú àgbàlá ayé nítòótọ́ kìrìsìtẹ́nì ni mí àwọn kì í ṣe òdodo ó ti yẹ yín mi ò tí ì dìbò lẹ́kẹ́ ni bó o bá jẹ́ kìrìsìtẹ́nì òdodo tòótọ́ o láti gbàgbọ́ bó o sì di àtúnbínú ọlọ́run. bẹ́ẹ̀ni sà. ọ̀dà àwọn ìjẹ́jẹ́ mọ̀ pé ní àkókò yìí ẹ̀mí tèmi gan ṣe iyèméjì pé ṣé ní tòótọ́ ṣé kìrìsìtẹ́nì ṣì ń bẹ ṣé wòlíì ọlọ́run bá wà nítorí covid-19 yìí ó mú mi ṣe iyèméjì mo sì bí lè rí i pé ǹjẹ́ wòlíì ṣì ń bẹ tòótọ́ ẹni wòlíì wà bàbá mo ní ìjẹ́ àsọtẹ́lẹ̀ ń bẹ pé covid-19 ń bọ̀ ẹ ló wà ǹjẹ́ lè ṣe àpẹẹrẹ kan àbí ìkejì káàfin lè mọ̀ pé wòlíì kan sọ bẹ́ẹ̀ rèé. bàbá ọlọ́run fún mi ní oore ọ̀fẹ́ láti wo àwọn àsọtẹ́lẹ̀ kan lórí YouTube mi ò mọ̀ wípé ọ̀rọ̀ yìí máa jẹ jáde nígbà tí mú one or two things dání èmi tí mo jẹ́ ọmọ kékeré àárín yìí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí pè mí wọlé wípé mo ti sọ ọ̀rọ̀ yìí láti ọdún tó kọjá ní November èmi ò rántí bẹ́ẹ̀ ni sà a ti ní àwọn aláṣọ ara àtàwọn aláṣọ funfun tó lọ́wọ́ ti gbẹnu wọn sọ wípé àsìkò yìí ń bọ̀ ká gbààwẹ̀ ká gbàdúrà but like I've said earlier on sir I thank God for giving me this platform to come out if not for you saying you want to interview me I don't do social media gospel if you're not Baba Adeboye if you're not Baba Oyedepo if you're not somebody like Alàgbà Tibetan whom I respect and I love. Bàbá Tibetan afẹ́jú wòlíì ọlọ́rọ̀ bá mi. I have not met him in person. nínú ìjọ sẹ̀lẹ̀ ló ń dárúkọ yìí o. ṣùgbọ́n mo ń fi ọwọ́ sọ̀yà fún yín wípé wòlíì sì ń bẹ nítorí àwọn wòlíì ọlọ́run nìyẹn. He is not proud. He hasn't got pride. But he has confidence in the God that has called him. Kò yẹ sà. àgbóyè ọ̀rọ̀. ṣùgbọ́n nítorí wípé àìṣedéédé wa ti lé wa jìnnà sí ọlọ́run. Listen, there is an issue on ground, sir. Àwọn wòlíì kan ò ní ìmọ̀ nínú ilé. So wòlíì kan ò lè pè wípé ìsìn wà láago mẹ́wàá. Wòlíì tí ń bọ́mọ ọjọ́ lọ́wẹ̀kẹ́ ọtí fọmọ ọjọ́ ní àyà ọtí fọwọ́ gbéra wọn lẹ́ẹ̀kẹ́ tí bá débẹ̀ láago méjìlá á ṣe tèmi fún mi. Kò yé sà. Adẹ̀ka wípé nígbà wọn nì tí o bá sọ fún ọ pé ẹ̀yin jẹ́rìí kò pò ní ìgbà méje kò yé sà ìgbà méje ni o kò yé sà but are we still that obedient to God again? No. àwọn tó dẹ̀ fẹ́ ṣe àwọn adìẹ gàgàràgà kò fẹ́ kí kékeré ṣe bẹ́ẹ̀ ni wọ́n máa gbọ́ wípé oore ọ̀fẹ́ ohun adùnnilétí mi ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní oore ọ̀fẹ́ ń bàjẹ́ sà. ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní oore ọ̀fẹ́ ń bàjẹ́. bẹ́ẹ̀ ni sà ẹ bá ká gbàgbé Sọ́ọ̀lù sà lójú ogun pa gbogbo lú yẹn run ni wòlíì Ọlọ́run sọ fún ó wá lóun rí àwọn àgbò àwọn húdà àwọn màálù tó tó láti ṣe ẹbọ sísun sí Ọlọ́run ẹ̀rọ tí ó gbé bẹ́ẹ̀ láti fa ìjọba rẹ̀ yá sà ohun tó ń kópa ọ̀pọ̀lọpọ̀ wòlíì lọ́jọ́ èdè nìyẹn sà. I lay bring to fulfilment the word of God. ẹ ṣé mo dúpẹ́ ẹ̀kọ́ àtúntò láti òwúrọ̀. bàbá mo fẹ́ kí a jẹ́ kí àkàìmọye ẹ̀dá ẹ jẹ́ ká mọ̀nà torí pé lákòókò covid-19 yìí ọ̀pọ̀ ẹ̀dá mọ̀nà mọ́ ti sú ẹlòmíì pé nítòótọ́ kò sí wòlíì mọ́. bàbá àwọn wòlíì orí òkè tó ń tọ́ àwọn ènìyàn jẹ I'm not saying gbogbo wòlíì orí òkè o please don't misquote me I'm on social media I'm live àwọn wòlíì òtítọ́ yìí wà láwọn orí òkè ṣùgbọ́n ṣe ní gbogbo àwọn wòlíì social media
màmá ẹ fowó ránṣẹ́ bàbá yín ló wà ní ọ̀rọ̀ yín á lọ bá yín gbàwẹ̀ àwọn mẹ́jọ ló bàbá yín gbàwẹ̀ lórí òkè bàbá ó ti bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ àti wípé the inability to be a practical Christian is a big problem in Christendom. Why tó fẹ́ bá mi gbàwẹ̀ nígbà tí mi ò ní medical condition tí mi ò ní medical underlying. ẹbí orí mi báyìí àti ìgbà ẹ máa ń bà mí lẹ́rù. wàyí sà. oúnjẹ yìí náà nìkan. hallelujah sà. hallelujah. ẹ wo sà. àbẹ́ mi fi ṣe yẹn lé ẹ jẹ́ àwọn kó wọ́n ní ká dá aṣọ kíní kan bo ẹ̀bọ̀ ọ̀gbìn. bẹ́ẹ̀ sà. ẹ wo bíbélì ní láìsí àwẹ̀ àti àdúrà ó ní ohun ìyanu ò lè ṣẹlẹ̀. kò lè ṣẹlẹ̀. a parí ọjọ́ mẹ́sàn-án àìṣe parí ọjọ́ méje ni ní ọ̀sẹ̀ tá a máa mú yìí olúwa tuntun tó bá ṣe máa rìn fún wa bàbá láìsí àwẹ̀ àti àdúrà kò yé sà asán ni o. asán ni. the only case whereby you are exempted olùfẹ́ wà afáwọn wòlíì kan Elijah ẹ̀kan náà bíbélì kọ wípé gba 40 days 40 nights ẹ̀kan péré yẹn that's one occasion afáwọn ẹlòmíì àti fún ọ láṣẹ pé gbogbo tó bá ṣe gbogbo ọ̀ nídìí àwẹ̀ ẹ jẹ́ kí n sọ̀tọ̀ èèyàn méjì fún yín ọ̀rẹ́ méjì ni wọ́n òjúṣe ọlọ́run làwọn méjèèjì ṣẹ́rí kan kọ́ gbé aboyún dẹ́sì kan ní oyún yẹn oṣù ọdún méjì ni o tó bá ní orúkọ Jésù obìnrin yẹn lọ bímọ ló máa bímọ dẹ́rẹ́dẹ́ ṣùgbọ́n ẹ̀kọ́ tún wà sí èsì làwọn méjì yìí tó bá gbọ́ bàbá mi tí mò ń sọ yìí ó ní ọmọ mi sà òun á ti gbàwẹ̀ bí oṣù méjì kóun tó ní excel nǹkan tí ìránṣẹ́ yẹn ṣe ní 5 minutes ìpè ọ̀tọ̀ọ̀tọ̀ ni oore ọ̀fẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. àgbọ́yé ọ̀rọ̀ ẹ̀yà nílé ṣé ẹ̀ ń gbọ́ bí a ṣe ń lù tó ń dún yìí nítòótọ́ àwọn wòlíì ọlọ́run bá ń ṣì ń bẹ ó kò jẹ́ pé àwọn òpùrọ̀ wòlíì wọ́n ti pọ̀ jù nílé ayé yìí. àti wípé sà ṣẹ́rí this is not about Sele Kerubu or any church. It's about the end times are here. Ọ̀tọ̀láyé alóore ọ̀tọ̀láyé alálà ọ̀tọ̀láyé wòlíì. The position of a prophet is a sacred position. Kò yẹ ìṣà. àgbọ́yé ọ̀rọ̀. ṣùgbọ́n ká má fọ gbogbo aṣọ ìdọ̀tí wa ní ìta. Nígbà tá lóore ti ń súnmọ́ olórí ìjọ jù tó ti jọ ń ṣe ìfẹ́ kọ̀ọ̀kọ̀ ọ̀rọ̀ yẹn wá dàbí ọ̀rọ̀ Samson àti Delilah ó ní ẹsọ ibi tá agbára ẹ wà fún mi ṣé wọlídà olùṣọ́ ṣé kò yẹ kí mi gbọ́ gbọ́ pa wòlíì ni ṣé mi ti try it. These are things that happen that people will not talk about. They will sweep it under the carpet and until the elders start kicking things into motion ọ̀gẹ̀dẹ̀ bàjẹ́ aṣọ wípé ń pọ́n tó tó òwe. ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí dáadé yìí yóò mú ibi àwọn ìbéèrè kan ní agbára gan ó ní agbára bí olúwa ti bẹ̀ sọ ẹjẹ́ nǹkan ra fi sẹ́gbẹ̀ẹ́ kan náà àwọn jẹ́ ń béèrè ìbéèrè ńlá kan lọ́wọ́ yín sá ká tó lọ sí òkè lọ́hùn náà ìbéèrè ni wípé ǹjẹ́ ó lẹ́tọ̀ọ́ kí ẹni tí a pè ní wòlíì tàbí tó pera ní wòlíì àbí ẹni tí ọlọ́run bá mí yàn tó ṣe lókè pé wòlíì ní ọ́ ǹjẹ́ ó lẹ́tọ̀ọ́ kó ṣiṣẹ́ àbí kò yẹ kó ṣiṣẹ́ rárá nítorí pé bíbélì jẹ́ kó yé mi pé ìgbàgbọ́ láìsí iṣẹ́ ó ní òwúrò ní àwọn wòlíì kan ń bẹ àwọn pásítọ̀ kan ń bẹ wọ́n máa sọ wípé ọlọ́run ní káwọn máa ṣiṣẹ́ mọ́ pé iṣẹ́ olúwa yìí nìkan ní káwọn jókòó sí. bàbá tábà lọ wo onúwe tuntun bíbélì ó bẹ gbé ìwé lùkùsà ó pe arákùnrin kan ó ní Jésù kí ló ní lọ́tà gbogbo ohun tó ní àbí bẹ́ẹ̀ni lọ fi fún àwọn aláìní kó sì máa tẹ̀lé mi lẹ́yìn ẹ̀rọ tí kò pè nìkan ó ní kó yí wọ́n tẹ̀lé mi jọ́mọ ẹ̀yìn mi ó ní Jésù ní sùúrù ó ní jẹ́ kọ́kọ́ lọ sin òkú mi tí bá sin tán tí mo dágbére fún àwọn aráàlú tẹ̀lé kò yé sà yẹn ni wípé ó fọwọ́ ba ohun ìtúlẹ̀ ó bojú ẹ̀yìn kò yẹ fún ìjọba Ọlọ́run nípa ọ̀rọ̀ iṣẹ́ it's a very complicated issue. Baba, I've not read the Bible. Mi ò tí ka Bíbélì níbi kankan
tó ní wòlíì àbí pastor kò gbọdọ̀ ṣiṣẹ́. I'm still waiting for someone to prove it to me. ṣùgbọ́n a pe àwọn ọkọ̀ pẹ̀lú orí ọ̀fẹ́ ńlá wípé kọ́kọ́ jókòó sí ní pẹpẹ iṣẹ́ Olúwa la yàn wọ́n fún. But àti jẹ àti mu àti jẹ ènìyàn wọn kò yé mẹ́rin sà Ọlọ́run kò fi ní wọn lára. I have instances I can quote. Irú bàbá tó ṣolóògbé Primate Emmanuel Babalọlá ọ̀dà irú màmá Captain Abiodun Emmanuel irú bàbá Olúmọládé, but there are no two callings that are the same. So tí wọ́n ní bá ní ìgbà tí mi ò gé lápásá mi ò gé lẹ́sẹ̀ màá fẹ́ jókòó wípé kọ́mọ̀jọ́ máa kó dàmẹ́wàá wà kò possible. It's exploitation. That's the way I see it. Amọ̀nà ìta bá wò dáadáa Bẹ́ẹ̀ni sà. ní ọ̀rọ̀ Christendom tẹ́ ń sọ yìí o. Bẹ́ẹ̀ni sà. Òun ni yóò mú mi lọ sí apá kékeré kan nínú ọ̀rọ̀ tí ó ń já rìnrìn nílẹ̀. Bẹ́ẹ̀ni sà. Bá a bá wo ọ̀rọ̀ wòlíì wa pító wa ìyẹn Israel Ọládélé ọ̀rọ̀ ńlá ni fẹ́ mẹ́nu báyìí o pẹ̀lú gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ awuyewuye tó ń lọ lọ́sùn tó ń lọ lọ́sì ṣé kò yẹ kí àwọn alàgbà àjọ ní sẹ̀lẹ̀ ìjà ti gbóhùn kankan lẹ́nu wọn rárá. Àdúrà wa gbà sà. Àmì Ọlọ́run ọba. You're putting Kẹ́ ẹ̀ tó dá wa lóhùn you're putting on the spot. torí pé ìrìn àìfún fẹ́ fà yìí sí nìyó lágbára. Ẹ jẹ́ tètè dáhùn. Ẹ jẹ́ má ṣe dáhùn. Kọ́ má rò bóyá. Ẹ̀yà alẹ́ ẹ̀pín fídíò yìí káàkiri àgbàlá ayé ẹ̀jẹ̀ àjọ gbọ́ nítorí pé ìjì ni ọ̀rọ̀ rẹ̀. A ní wòlíì bá a bá ń pè ọ́ ní wòlíì kò yẹ ká máa ṣe ojú ìṣáájú. Sẹ̀lẹ̀ Kérúbù ìjọ tí Ọlọ́run bá mi pè tó yàn tó ṣe lógo ni kí ló wá dé tí à ń jẹ̀dá wa lẹ́sẹ̀. Ó yá lókè lọ́hùn náà bí n bá paradé ẹ ó máa gbọ́ àkọ́tì ọ̀rọ̀ ẹ ṣí ẹ̀ fídíò yìí ó yá lókè lọ́hùn. Fi òye àti làákàyè gbé ọ̀rọ̀ tí máa sọ yìí. Kérúbù kọ́ ní kọ́sà. Wọ́n ní gbogbo iṣẹ́ wa tí a ṣe gbogbo ìwà tí a wù gbogbo ọ̀rọ̀ wa tí a sọ ẹ jẹ́ ká máa ṣọ́ra nítorí Olúwa yóò mú gbogbo ṣẹ́ wa sí dájọ́ àti gbogbo ohun ìkọ̀kọ̀ ire tàbí níbi apàláṣẹ ó ní apàláṣẹ pé kẹgbẹ́ kó máa bí sí kó máa rẹ̀ sí. Ìbéèrè náà lè béèrè sà ṣùgbọ́n awíkoko lójú ọlọ́rọ̀ bí aláya lọ́rọ̀ bá gbọ́ sà kí ni ó ṣe. Kí ló lè ṣe? Gbogbo ara ti kùnà láti ṣẹ̀ láti dá ìṣẹ̀ lọ́jọ́ ọlọ́run. We've all come short of his glory and before God. Kò yẹ sà. Ẹ kà rántí pé nínú ìwé Jésù sọ fún wọn nígbà tó lọ fẹ́ sọ obìnrin kan ló kò pa wípé ẹni tí ò bá dá irú ẹ̀ṣẹ̀ yìí rí nínú yín tí ò dá ẹ̀ṣẹ̀ oní kó sọ òkúta. A kà ní Bíbélì pé gbogbo ṣe kí ni sà wọ́n ju òkúta ọwọ́ wọn sí ni wọ́n jù sílẹ̀. Sherry, I cannot judge Genesis because the book of God tells me that thou shalt not judge. And for the mere fact that we've all come short of his glory. Gbogbo àwọn tó sọ pé ojúṣe Olúwa CAC ìṣẹ̀lẹ̀ Kérúbù ṣàṣàlẹ̀ tí ò ní kọ́lọ́fín nígbà tá a wà léwe a ṣe bí èwe ṣùgbọ́n nísinsìnyí a dàgbà tán a fi àwọn nǹkan ìwé sílẹ̀. If it's true that all these allegations Genesis actually committed them, I can only advise him to seek the face of God. That's if it's true. If it is true, back on us, if it is not true, let him seek the face of God. Àmọ́ àwọn olórí ìjọ yìí gangan kan. Now, for me to come to the olórí ìjọ sà, ṣe rí bàbá Yorùbá pa òwe kan sà, ọ̀nà ọmọ òkè burú títí ká lè fún ẹkùn pàjẹ́. See, when elders of a church, it happens in the CNS too. Lágbájá àwọn lágbájá ni a máa fojú àánú wò, we give them undue privileges.
gàgà tó wá jẹ́ wípé ìrọ̀lẹ́ tó bó ní àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lára wọ́n wò kọjá òun ló bẹ̀rẹ̀ níbo ló ti bẹ̀rẹ̀ níbo ló ti ṣe bá ló ṣe ṣe kò yẹ sà Yorùbá máa ń pa owó kan sà wá ní ọgbà máa ń gba ọmọ ọgbà ni tó tó òwe fáwọn àgbà kò yẹ sà ọgbà máa ṣe kí ni sà ó máa ń gba ọmọ. Now what they should have done was intercede on his behalf and make investigations to find out if it is true. If it is true, then let him go do restitution with his God. Seek the face of God. But if he's being castigated for things he has done before he took up his call, it's a different ball game, sir. I've not actually listened to any of these programs because I won't be a party that is short and so long. Gbogbo ẹ̀yin ẹ̀dá tẹ̀ ń wò wá ẹ jẹ́ ń ṣí òpó kalẹ̀ ṣé ẹ ti rí pé ìbéèrè tí mo béèrè ní agbára mo béèrè wípé pẹ̀lú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí wòlíì Ọlọ́run bàbá wa Délé Ògúndípẹ̀ ṣé kò yẹ kí àwọn ṣẹlẹ̀ gbé ìgbésẹ̀ kan tàbí kọ́kọ́ á dá sí ká tilẹ̀ gbọ́ láti ẹnu wọn òun ni wọ́n gbìyànjú àti yanjú fún mi tán gbìyànjú àti fún mi lésì ẹ jẹ́ ń ṣí òpó kalẹ̀ bá a bá rí ẹnìkan àbí ìkejì bẹ́ẹ̀ jẹ́ sẹ̀lẹ̀ bẹ́ẹ̀ jẹ́ wòlíì bẹ́ẹ̀ jẹ́ rìdíìmù ẹ pè mí sórí nọ́mbà mi láti fi ẹ̀hónú yín hàn àbí kí ni èrò ti yín àmọ́ o bẹ́ẹ̀ bá máa pè mí wọlé lórí alàgbà àjọ lèmi ń sọ o lórí àwọn sẹ̀lẹ̀ àbí kákó sọ wípé lórí gbogbo àwọn tó ní ìjọ sẹ̀lẹ̀ tó ń bẹ ní Kétu àwọn lèmi ń bá wí ibi tí ẹ ó máa dá sí nìyẹn o èmi ò lọ sí gbogbo ibi tí eléyìí wípé tó ń wípé lórí ìjọ Ọlọ́run ọba kí ni èrò ti yín kí lè rò pé ó yẹ kí wọ́n ṣe láti fi lè dènà gbogbo ohun tí ó ń ṣẹlẹ̀ yìí nọ́mbà tí wọ́n máa pè mí sí ni 078-503-97511 lẹ́ẹ̀kan sí 078-503-97511 abíkẹ́ ìpè nọ́mbà studio ìgangan ìyún 0207-071-6241 0207-071-6241 bẹ́ẹ̀ pọ̀ láti ìlú Nàìjíríà ẹ má gbàgbé o ẹ fi +4478-503-97511 ẹ jẹ́ àjọgbéyẹ̀wò nítorí pé ìjọ Ọlọ́run ìjọ ẹ̀mẹ́ni ǹjẹ́ kò tí ì yẹ kí àwọn olùdarí ìjẹ gangan kí ni ohun tó fẹ́ sọ sí ọ̀rọ̀ yìí. Bíbélì mú yé mi wí pé nígbà tí arákùnrin kan bá ṣubú ní àárín wa ṣọ́nà mi yẹ yín sà if one person falls into sin we should come round him with prayers fasting supplementation to God to bring him back up. ìyẹn tí arákùnrin yẹn bá gbà pé òun ṣe ohun tí wọ́n ní kó ṣe ẹ gbọ́ pé ohun tí wọ́n ní ó ṣe mo ti sọ̀rọ̀ yẹn wí pé ṣé lóòótọ́ àti òdodo ni ó ṣe tó bá jẹ́ bẹ́ẹ̀ ẹ yẹ kó tọ̀ Ọlọ́run rẹ̀ lọ. nítorí pé a ò tí ì gbọ́ lẹ́nu ọba gan apapọ̀ wọn ṣe a ò tí ì gbọ́ wípé gbogbo ẹ̀sùn tó fi ń kàn wọ́n nítòótọ́ o àwọn ṣe. ògo ni fọ́lọ́run lókè. hallelujah. bàbá lọ wọnú ìwé 1 Corinthians kọ́nísà 1 Corinthians 14:40. But everything should be done in a fitting and orderly way. ẹ mọ̀ tún bẹ́ẹ̀ sà ìka tábà tó ṣe imú sà oníkà fi ro imú. So if the Bible says to us in a fitting and orderly way, that means we should worship God in truth and in spirit. The Bible says kí èpò àti àlìkámà kó máa dàgbà pọ̀ sà. Tí èpò tó wà lọ fún àlìkámà pa ọjọ́ òkúrè kí la fẹ́ dé bá. ọ̀rọ̀ rẹ̀ o gbogbo ẹ̀yin ènìyàn èmi tilẹ̀ rí arábìnrin kan tó sọ wípé òun ò tilẹ̀ lọ sí ìjọ kankan mọ́ inú yàrá òun lòun yóò ti máa gbàdúrà nítorí pé òun ò tilẹ̀ nígbà pé wòlíì alààyè ń bẹ
nítorí pé bàbá wa Genesis yìí òun máa bọ̀ fún wọn tó òun rí wọn gẹ́gẹ́ bí igbákejì Ọlọ́run ọba rẹ̀ àmọ́ ní àkókò yìí òun ti sọ ẹ̀mí ìgbàgbọ́ òun nù kí lẹ ó sọ fún arábìnrin náà. ẹ ṣe olótù àdúrà wa gba ọ̀rọ̀ wa sì níyànjú ìwé Áísáyà sọ fún wa pé ká má ṣe kọ àpéjọpọ̀ ara wa sílẹ̀. There is great benefit in fellowship together. ṣé rí àwọn èèyàn burúkú ti bá ènìyàn rere jẹ́ sà. irú ẹ̀ ní ìtàn tí mo gbọ́ nílùú Amẹ́ríkà pé bàbá kan ní ẹyin kan àgbọn kan gbàgbà wọn kò yé sà. I tried to. The man was involved in some Facebook scraps recently and ojú gbà mí tí láti jẹ́ pé irú àlè tọ́ka sí ọmọ kérúbù sí náà fún mi kò yé sà. àgbóyọ̀rọ̀. ṣùgbọ́n ẹ̀bẹ̀ tí máa bẹ arábìnrin yẹn ni wípé ìwáṣù tí mo lè máa wà fún ni wípé níwọ̀n ìgbà tó ti jẹ́ wípé kò sí ẹ̀dá alààyè tó lè jáde wípé lóòótọ́ àti lódodo ẹ̀sùn tó fi kọ́ alàgbà yóò ṣe àbí kí alàgbà ìbọn dìde fúnra rẹ̀ wípé nǹkan tó lòun ṣe yìí o gbogbo ayé ẹ má bínú sí mi o mo ṣe o ẹ dáríjì mi o ẹ jẹ́ kó mú ìgbàgbọ́ rẹ̀ padà kó wá ìjọ Ọlọ́run. See, the problem with a lot of churches is when people go to church they want to be involved in the business of the church, and once you are involved in the business of the church your business is also known and involved with the church. Go to church, say your prayers, do your duty to God. Bàbá tá a pé ìlú rẹ̀ mọ̀ ọ́ lùsà ẹ lùlù yín tẹ bá ti lùlù yín tọ́sà ẹ kógi ìlú yín orí ọ̀fẹ́ Jésù Kristu Olúwa wa ẹ máa lọ lẹ́sà. Because a lot of Christians ti fi àwa òjíṣẹ́ Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé. ìgbẹ́kẹ̀lé. Bàbá àánú obìnrin nìyẹn wà. tí bá sí ní church sà gàgà kan wá gbọ́ pé alábàṣe yìí ti wà lẹ́kọ̀ọ́ gbọ́dọ̀mọdé ó dàgbà máa lò bí 4 weeks ó ti ṣe time table yẹn pé òun ò lọ church for 4 weeks yẹn ni nítorí pé kò wá pàdé Ọlọ́run májíìkì tí alàgbà yẹn fẹ́ perform òun ló bá wá. So she should go back to God and seek the face of God herself, because that is not exhibiting the faith God has asked us to exhibit. You're going to church is to pray and fellowship, is not to believe and turn your pastor into a god. Am I making sense, sir? Yes, sir. Àdúrà wa ti gbà, sir. Àdúrà wa ti gbà lágbára Ọlọ́run bá mi bá láwùrà bí bàbá fún ọ̀rọ̀ ìtẹ́ sọ wípé ẹ̀yin pé pàìtọ̀ kan ń bẹ nílùú Amẹ́ríkà tó ń sọ̀rọ̀ nípa ẹ̀yin ni yóò mú ìbéèrè yìí dádì. Ǹjẹ́ ṣé nínú ọ̀rọ̀ ìsìn yìí àbí ká sọ wípé ṣé ó bójú mu kí wòlíì Ọlọ́run máa ní kéèyàn mi ẹ̀yin sẹ́nu ká mi ẹ̀yin ṣé inú iṣẹ́ ìránṣẹ́ náà ní ìgbẹ̀yìn àdúgbò. Bàbá àdúrà wa gbà, sà. Àmín Ọlọ́run. Bíbélì mu wípé ó mú yé mi wípé aṣiwèrè wílé ọkọ rẹ̀ wípé Ọlọ́run kò sí. Ó ní wọ́n bàjẹ́ ó ní wọ́n ṣiṣẹ́ ìra oníkòsẹ́ tí ń ṣeré kò sí ẹnìkan. Bàbá mo kà nínú ìwé Bíbélì wípé Jésù fẹ́ lajú afọ́jú. Ó bu èèpẹ̀ sọ́wọ́sà ó fi tọ́ sí ó fi lajú ó fi ṣe yanu. Obi ò tí ì kà níbi tó ti mú nǹkan mí mọ́ nǹkan kò yé sà. Èmi máa sọ kíní kan sà tó bá fẹ́ ṣe babaláwo kọ́ kú lọ gbé ọ̀pẹ̀lẹ̀ kọ́ gbé ifá kí gbogbo ayé mọ̀ pé babaláwo ni wọ́n. Ẹ mọ̀ pé ní babaláwo gbé fá wa òtún dá ládùúrà kò yé sà. Àgbọ́yọ̀rọ̀. Àdúrà wa ti gbà sà. Àmín Ọlọ́run ọba ṣé pé kò sínú ìlànà kí a mi ẹ̀yin sínú. A kò fi kọ́ mi sà. Ẹ̀mí náà ò dẹ̀ tí ì fi iṣẹ́ kankan lé mi lọ́wọ́. Ó dá bàbá wòlíì Ọlọ́run bá mi yín. Ṣé nínú kérúbù àbí sẹ̀lẹ̀ wọ́n máa ń sọ wípé àwọn iṣẹ́ kan ń bẹ àwọn kí lè máa ń pè nílé yín pé jẹ́mọ̀ tí ọ̀rọ̀ ẹ máa ní ìjìnlẹ̀ iṣẹ́ kan ǹjẹ́ kò sí ni. Bàbá àdúrà wa gbà sà. Àmín Ọlọ́run ọba. Mo sọ ọ̀rọ̀ kan ṣáájú sà pé mo ní kà ní Bíbélì wípé pẹ̀lú àwẹ̀ àti àdúrà níṣẹ́ àmì àti iṣẹ́ àmì yóò ṣẹlẹ̀.
bàbá lóòótọ́ àti lódodo iṣẹ́ wà níbi tí iṣẹ́ wà sí iṣẹ́ wà ṣùgbọ́n iṣẹ́ tó bá ti yẹ lẹ́yìn omi àdúrà sam òróró tùràrí ìmọ́lẹ̀ ìdàsà bàbá ẹ̀ka kẹ́kọ̀ọ́ ẹ̀sà èmi rìn débì kan mo ń bọ ìsà Yorùbá pọ̀ Yorùbá ní àìrìn ìnà títí la ò rí abúkẹ́ ọ̀gẹ́rẹ́ ọ̀ bẹ́ẹ̀ni sà nílùú Èkó ni bẹ́ẹ̀ni sà lọ́bàdàn wòlíì yìí wòlíì ní nítòótọ́ o iṣẹ́ nípa ti Ọlọ́run pé omi